níṣẹ́ ni àwọn èèyàn wọ́n máa pọ́n rere gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okuola, ẹni tí gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá, Saheedon Papa tàbí Olúfimọ àkọ́kọ́ tàbí Mátàgbà Mọ́lẹ̀ One, lórí ẹ̀yìn tí ọ̀kan lára àwọn ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tí ìràwọ̀ wọn ń tàn gidigidi láwùjọ lásìkò yìí, ìyẹn Dàmínì Ẹ̀bùnolúwa Ògúlù, ẹni tí gbogbo ayé mọ̀ sí Burna Boy, lórí ẹ̀yìn tó yin Saheed Òṣùpá, tó sì jẹ́ pé níṣe ni inú Saheed Òṣùpá ló dùn kọjá sísọ, tí inú àwọn olólùfẹ́ náà káàkiri àgbáyé tínú wọn sì ń dùn gidigidi lórí ẹ̀yìn tí Burna Boy tó yin Saheed Òṣùpá. Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni fọ́nrán náà lu síta nígbà tí Burna Boy tó lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní ìlú Zurich lórílẹ̀‐èdè Switzerland láti ṣe ìpolongo àti ìpolówó fún orin ẹ̀ tuntun tó fẹ́ gbé jáde. Níbẹ̀ lòun àti gbajúgbajà ọkùnrin tó máa ń gba bọ́ọ̀lù aláfọwọ́gbá ní èyàn table tennis, èyàn akọni ńbẹ̀ èyí tí wọ́n ń pè ní Roger Federer, níṣe ni àwọn méjèèjì ni wọ́n máa jọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ láàrin ara wọn tí wọ́n jọ ń bèèrè àwọn léèrè oríṣiríṣi ìbéèrè tí wọ́n sì jọ ń fúnra wọn lésì. Ṣùgbọ́n lásìkò tí ìbéèrè kan Burna Boy ló máa bi Roger Federer wípé ta ni ẹni tí ó jẹ́ ẹni tó mọ nǹkan ṣe jù, ìyẹn akọni tó lágbára jù ní ìtàn lọ́dọ̀ ẹ̀, èyí tó lóyìnbó ń pè ní greatest of all time tí wọ́n ti ṣe àsúnkẹ̀ sí GOAT. Níṣe ni Roger Federer bú sẹ́rìn tó sì bẹ̀rẹ̀ sí ní máa dárúkọ àwọn tó jẹ́ akọni mánigbàgbé tí ó ń jẹ́ àwòkọ́ṣe fún un. Ṣùgbọ́n nígbà tí Roger Federer tó wá kọjú sí Burna Boy láti béèrè ẹni tó jẹ́ akọni tó jẹ́ àwòkọ́ṣe tí ò sì lè gbàgbé tó fẹ́ràn jù, níṣe ni ó ń dárúkọ àwọn òyìnbó lóríṣiríṣi nítorí pé ó mọ̀ pé orin tàkasúfèé ló ń kọ. Ṣùgbọ́n níṣe ni Burna Boy máa jẹ́wọ́ pé ìbílẹ̀ lòun, òun ò ná ní àwọn òyìnbó kankan tòun. Níṣe ni Burna Boy ló sọ fún Roger Federer wípé àwọn olórin fújì àwọn ló jẹ́ akọni mánigbàgbé ìdíṣẹ́ orin tóun ò lè gbàgbé tó sì tó jẹ́ àwòkọ́ṣe òun. Bẹ́ẹ̀ ló dárúkọ Saheed Òṣùpá. Níṣe ni inú Saheed Òṣùpá máa dùn kọjá sísọ, kódà pẹ̀lú bójú bàbá náà ṣe dí lókè òkun tó ń kọrin kiri fáwọn olólùfẹ́. Níṣe ló fi ọ̀rọ̀ dúpẹ́ síta láti kan sára sí Burna Boy fún ẹ̀yẹ ńlá tó ṣe, nítorí pé Burna Boy ò mà kéré nínú ayé nínú àwọn olórin lágbàáyé àti ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó ṣe wá gbóríyìn fún Saheed Òṣùpá tó dá orúkọ ẹ̀ fàyọ láàrin àwọn ẹlẹgbẹ́, ó jẹ́ oríyìn ńlá tí inú Saheed Òṣùpá dùn sí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé bí eléyìí ṣe jáde láwọn olólùfẹ́ Saheed Òṣùpá ni làwọn náà ń jọ tó sì fi ń yangàn pé kò sí ẹlẹ́gbẹ́ lágboolé fújì, òun làkọ́kọ́, òun ló sì mórin kọ àti pé ló mórin kọ jù, àti pé tí Burna Boy ló ṣẹ̀ṣẹ̀ sọ ẹ̀ ó tó ti fìdí ohun táwọn ń sọ ó ti fìdí ẹ̀ múlẹ̀.